Adúpẹ́ lọ́wọ́ Jésù ọba. We thank God. We thank God. Fún ẹ̀kọ́ ti ọ̀sẹ̀ yìí. For our lesson this week. Ní ọ̀sẹ̀ tó kọjá. Last week. A pa ibi méjì pọ̀. We joined two lessons together. Ìtí a pè ní òfin mẹ́wàá apá kìíní àti apá kejì. The 10 commandments, first part and second part. A mọ̀ pé ìwọ̀nba tí a rí sọ níbẹ̀ tí a bá ti ń kà yóò ẹ̀mí máa fi yé wa sí. You know that the few we discuss as we're reading, Holy Spirit will be shedding light on it. Bí a ti mọ̀ pé already nínú nítorí ìsọjí July. Gbèsè ọ̀sẹ̀ mẹ́rin láti gẹ́lẹ̀. We are indebted of 4 lessons. But à ń pa tèmi àti tìjọ́ mẹ́jọ kí n pápọ̀ mọ́ náà. I feel like joining today's lesson and lesson together. Justice tó yẹ. So maybe that's what to do justice to it. Àwọn ọ̀rọ̀ tó ṣe pàtàkì. Some key words. Wọ́n wà ní àwọn ẹsẹ̀ Bíbélì kan ní kàkà yẹn. Bible verses we are told to read. Ṣé pé èèyàn gbọ́dọ̀ mẹ́nu bà. That we must mention. So mo láti wá kúkú wò pé kí n dúró lórí ilé torí tá a bá papọ̀ àtẹnika ìtó ń bọ̀ chapter méjì. Next one is 2 chapters. Ni wọ́n fún wa fún ọ̀sẹ̀ tó ń bọ̀. Ọ̀sẹ̀ tó ń bọ̀ gangan. Next week. Chapter méjì ni fún eléyìí chapter odidi kan àti ẹsẹ̀ bíi mélòó kan. So a mọ̀ nínú orí ogún díẹ̀ a wà ká gbogbo orí kọkànlélógún but ọ̀sẹ̀ tó ń bọ̀ orí kejìlélógún orí kẹtàdínlógún gbogbo ẹ̀. So ẹ̀rí pé ó ṣe pàtàkì ká a gbọ́dọ̀ farabalẹ̀ fún so ká lè rí àwọn nǹkan tó ṣe níbẹ̀. So a pè ní àfikún òfin àti ìlànà àbí kí ni Yorùbá ti pè. Additional laws and ordinances. Àti àwọn ìlànà àfikún additional laws. Òfin àti àwọn ìlànà. Ordinances 1. That's right. Bí wọ́n ti ṣe wí lédè òyìnbó yẹn gan additional law and ordinances. Àfikún òfin àti àwọn ìlànà pàtàkì. Ẹ jẹ́ ká kọ́kọ́ ka Bíbélì náà ń gbà yẹn. Ká tiẹ̀ kọ́ ka díẹ̀ ká tó máa padà sí. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ láti orí ogún ẹsẹ̀ kejìlélógún dé ìkẹrìndínlọ́gbọ̀n. Chapter 20 verse 22 to 26. Olúwa sì wí fún Mósè pé báyìí ni kí ìwọ kí ó wí fún àwọn ọmọ Ísírẹ́lì pé ẹ̀yin rí bí èmi ti bá yín sọ̀rọ̀ láti ọ̀run wá ẹ̀yin kò gbọ́dọ̀ ṣe ọlọ́run mìíràn pẹ̀lú mi ẹ̀yin kò gbọ́dọ̀ ṣe ọlọ́run fàdákà tàbí ọlọ́run wúrà fún ara yín pẹpẹ erùpẹ̀ ni kí ìwọ kí ó àti akọ màálù rẹ ní ibi gbogbo tí mo bá gbé fi ìrántí orúkọ mi sí èmi ó máa tọ̀ ọ́ wá èmi ó sì máa bùkún fún ọ bí ìwọ bá ṣe ohun ọ̀nà rẹ lé orí rẹ̀ ìwọ ò sọ di àìmọ́ ìwọ kò sì gbọ́dọ̀ bá àkàsọ̀gun orí pẹpẹ mi kí òò rẹ kí ó má ṣe hàn lórí rẹ̀. A sì máa lọ sínú orí kọkànléní ogún yẹn a kàn máa mú bí kọ̀ọ̀kan bẹ̀ torógùn. Tí a bá wò lónìí bí mo ṣe sọ tí a ti sọ̀rọ̀ nípa òfin mẹ́wàá. A kọ àwọn yẹn sínú wàhálà. Tẹ́ bá dé ọ̀pọ̀lọpọ̀ churches. Mi ò lòdì sí o mo kàn ń sọ ní o. Wọ́n á ṣe ojú kìíní flag wọ́n á ṣe sẹ́nu nà àgbáwọ̀ main entrance wọ́n wá kọ òfin mẹ́wàá yẹn wọ́n á gbé sí. Ó dára bẹ́ẹ̀. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ẹni mélòó ló ń ka àwọn tí ọ̀pọ̀lọpọ̀ kíkọ káàkiri tá a máa ń kọ nígbà míì yàtọ̀ sí ntẹ́ bá kọ sọ́ọ̀kan tí gbogbo ojú máa rí tán mọ̀ pé yes ntẹ́ bá fẹ́ káwọn èèyàn rí tẹ́ fẹ́ káwọn èèyàn máa débẹ̀ kà. a ti gbé sí orí ọ̀tà níbi tó jẹ́ gbogbo ẹni bá wọlé òun náà máa kọ́ rí. Many that come in first build it and say it. Good gbogbo
àyíká tán bá wọ̀ gbogbo ohun tó bá wà ń bẹ̀ báyìí wọ́n á kọ́kọ́ fojú scan. When they get to a place, they look at the wọ́n environment. kì í ṣe gbogbo wa. But not every one of us can do such a thing. tán kọ sí sanbọ́ọ̀dù. What is in the ó signboard? tọ́ Many ni have not read it. ẹlòmíì ò mọ nǹkan tán kọ sí sanbọ́ọ̀dù Many have never pé seen wọ́n mà this. tiẹ̀ ti ṣe sanbọ́ọ̀dù tuntun ní This is a new ṣọ́ọ̀ṣì signboard. ẹlòmíì àní What is it saying? èmi ò mà tiẹ̀ rí. I just I did take note of it. so òfin mẹ́wàá yẹn akọ́ sí wàhálà àgbẹ̀ Take fún out Mósè. inscribed in the tablet. ẹ rí i pé òfin mẹ́wàá yẹn We said these 10 commandments kò kọjá is not enough. kò kọjá. It's not enough. ọ̀nà jẹ́ pé òfin yẹn wá pọ̀. That's why we have numerous laws. tí a bá dẹ̀ rí òfin ayé lónìí òfin tí Ọlọ́run fún àwọn Ísírẹ́lì láti ẹgbẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún ọdún òun lórílẹ̀‐èdè ṣe nǹkan lónìí tán ń lò. ìgbà míì gan wọ́n ṣẹ̀ máa jí tí nǹkan mi bá ṣẹlẹ̀ ẹ̀tún jẹ́ aṣòfin báyìí ọ̀tẹ́ bá wò ó ẹ̀ rí i pé Ọlọ́run ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. The law that you today is the law that God has given. òwò ẹrú tí wọ́n kọ́ àwa dúdú lẹ́rú even àwa dúdú ń kóra wa lẹ́rú nílẹ̀ yìí We have slave trade, even black to nílẹ̀ black. Nàìjíríà In this Nigeria, èèyàn ra ẹrú Black, gbogbo wa la gbọ́ nìbàdàn yìí even in Badala. ìtàn ẹfún ṣetán aníwúrà You can hear Fisher Tanimura story. olówó ni ìyálóde Ìbàdàn Very well. iye ẹrú tó ní so She has àwarawa àmúra wa lẹ́rú kó tó di pé òyìnbó dé rárá before white came, wọ́n wá mú wa lẹ́rú before they came to enslave and us. even nígbà tí àwọn òyìnbó ń jà fún The dúdú white ìran fighting èèyàn for dúdú black. mo ti sọ rí níbi ìbànú Bible study kan pé kí òwò ẹrú wọn gbọ́dọ̀ ra ẹrú wá sọ́dọ̀ àwọn ọmọ láti ilẹ̀ èèyàn dúdú èèyàn làwọn náà But they're human àwọn kan ń jà gidigidi They're fighting over there. òyìnbó náà ti ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ No, àwọn yẹn they have bíi done kí wọ́n máa lots. threaten life wọn kí wọ́n máa sọ pé a máa pa yín Change ni your life, they'll be ibi killing tá a you. ti ń jẹ We have èwo been ló kàn yín pẹ̀lú èèyàn What dúdú concerns you about black people? àwọn kan fẹ̀mí wọn wewu sí i Some, they pé wọ́n gbọ́dọ̀ lost dá their dúró life. so ìgbà tó yá wọ́n Go to ṣe pẹ̀lú They did ariwo it. ó wọ ìjọba létí Yeah, government heard about it, ìjọba ṣẹ̀ wá ṣòfin and government had the law. nípa This is ẹrú law. This is law pé concerning dẹni gbogbo slavery. ẹrú tó bá wà lọ́wọ́ olúkúlùkù Every slave you have, ẹ gbọ́dọ̀ jẹ́ wọn máa lọ you kọ́ ẹ must pé free them. inú bíbélì náà ti pàpà wá mú They eventually got it from the scriptures, from the Bible. ọ̀pọ̀ òfin tá a sì máa jí lọ́la pé ó The yẹ law is- kófin yìí wọnú òfin Nàìjíríà is- bíbú Amẹ́ríkà ní o gbogbo ẹ̀ ẹ rí i pé You see, tẹ bá wọnú bíbélì if you look at the Bible very ó well, ti wà ń bẹ̀ ọ̀rẹ́dì I mean, it has been there ọkàn jẹ́ already. pé n tó máa ń ṣe ọmọ èèyàn What about the human being? ìlú tí ò bá ti sófin ẹ̀ṣẹ̀ ò sí. In a nation where there's no law, there's no crime. mo ka ìwé kan níbi ọdún díẹ̀ sẹ́yìn I read a book years ago, pé Coca-Cola táàmù yìí the Coca-Cola we are drinking, cocaine ni ó wà ní ẹ̀ tẹ́lẹ̀ it was cocaine. They used cocaine, they used cocaine for it before. coca leaf The coca leaf, ló náà fi ń produce they cocaine used to produce òun náà cocaine. ń lò nígbà tó ń ṣe tán They use kọ́kọ́ it bẹ̀rẹ̀ when they first oní started. kóòkì ṣe gbayì That's why it was so so popular. ìgbà tó yá lòfin dé Got the time law pé came. nǹkan mímu ẹlẹ́rìndòdò ńlá Till tomorrow, dọ́là till tomorrow, kò sínú gbogbo kólà tó wà none of the cola. láyé I'm telling you the truth Òótọ́ mo sọ fún tó yín, gbayì tó Coca-Cola but it's so popular like Coca-Cola. Pepsi cola Pepsi, whatever cola any you other have cola. whatever kò tí ì Anyone. sí ìtó gbayì tó But Coke it's more popular than Coke. tẹ́ bá lọ bí tí wọ́n ti rówó tọmọdé rówó mu nǹkan You go to kì í ṣe where bí children are sóbì drinking. tí èjẹ ń kánú No. ta ni wo mi tí mo lọ mú kóòkì kó kan Yeah, fi take ṣe a Coke. pẹ́ńgbẹ́ mo sì ń ṣe oúnjẹ lọ́wọ́ I'm still preparing food. ilé tán bá ṣe bẹ́ẹ̀ sìn Such a house. Ọlọ́run fàyè rọ̀ wọ́n lọ́rùn God díẹ̀ has pé blessed wo them. mi tí ìráyè kìíní sìn lọ mú kóòkì No kó Coke. mú Go kan and fún take a ẹ lọ mú Coke. kóòkì kankan Go and take each a bottle each kẹ́ ẹ mú bisikíìtì and take biscuits. pé títí a máa fi ṣóúnjẹ Till gidi you tán finish cooking. ọ̀pọ̀ ẹni fọlọ́ Glory be to God. because owó kóòkì gbogbo wa ní kóòkì 500 A Coke worth of 500 naira. kọ́kọ́ fi rẹ ẹnu náà àti bisikíìtì 100 naira a biscuit of 100 naira each. ẹlòmíì owó tó máa fi bọ́ọ̀mọ̀ mi gan ojú 250 Very náírà little lọ to feed is more than lẹ́ẹ̀kan 250 naira. àníkólọ so but láwọn ibi tí wọ́n ti rí lè mú Where they are drinking it, tọmọdé bá ń lọ school yóò rà dání they are going to school. mo ń bọ̀ buy. láti iléèwé á tún rà Coming from school, they ní buy. owó tó wà lọ́wọ́ ẹ̀ Because they have money. ẹ̀yin ẹ kó kóòkì lẹ̀ síbí Put Coke this side kẹ kó kólà mi and ìṣẹ́gbẹ́ put kan another cola beside tàbí it. other drink
kẹ́ ẹ sọ fáwọn ọmọ I tell yẹn them, tàbí ní church mo ti dán wò ní church I've tested ní it UK láìmọye in ìgbà UK severally, àti kókó òkè mo mọ̀ pàgbà Give them mo mọ̀ fẹ́ fi dáwọn ọmọdé yẹn wò. just to test the children. Because nígbà míì bóyá bíi training mi Maybe mo máa ń like láìkì láti experiment I love to experiment things pẹ̀lú èèyàn with people. so àkókò ẹ̀rọ àwọn ọmọ yẹn You say kóòkì children, yẹn ni wọ́n wá máa jà You'll be fighting on that court. there's still Pepsi here and Pepsi wà other drink níyìn. and he, no I don't want that. Ìnira mi ìfẹ́ yìí. Kí ni ìdí tọmọdé ṣe ṣe Why? fẹ́ràn kóòkì? You didn't Even know it. àgbàlagbà Even àwọn elderly àgbàlagbà ones. kan ti wà addicted sí kóòkì Elders débi were pé addicted to it. tán bá wà níbi iṣẹ́ When they léèdè work, wọ́n gbọ́dọ̀ mú. They must take a bottle. Àná ẹ má dẹ̀ jẹ́ àtàrà wa ẹjẹ́ Do not nsòtọ́ deceive each other. kan àṣírí tó wà níbi The kóòkì secret, tẹ́ ẹ bá mu kóòkì you take a bottle of di Coke, sí lọ́wọ́lọ́wọ́ yìí even till now, ara yín á jí pépé kan wá bá kan you'll be lifted. kì í ṣe dídùn inú ẹ̀ Not that, nǹkan kan wà nù kóòkì there's something in it tí wọ́n ń pè ní caffeine that they call caffeine. bọ̀ torí pé ó máa dùn mìsìmìsì It will be sweetening. ó jẹ́ ká yé fẹ́ bọ̀ Yes, I nǹkan love kan it. wà nù ẹ̀ caffeine There's something caffeine caffeine. nù kóòkì ó high The caffeine is high. so tó bá mú báyà rẹ̀ máa You jí take pépé it, iṣẹ́ máa lọ you'll be working effectively. ọmọdé láìkẹ́ Children ó love làwọn it. ọmọdé ṣe láìkì They chocolate love chocolate. gbogbo àwọn tó ń ṣe oúnjẹ mú kan yàbàrà ni o I just àwọn digress. ọ̀pọ̀lọpọ̀ oúnjẹ bíi biscuit bí àwọn nǹkan tó food like wọ́n biscuits. mọ̀ láti fi lò ká fáwọn ọmọ They use it for orílẹ̀-èdè children. ṣe rí pé eré ìpànlé pọ̀ That's fọmọdé why they Bẹ́ẹ̀ni. play rough. nǹkan tí mo kẹ́kọ̀ọ́ ń pa ẹni mo sọ tí That's mo what I dẹ̀ ṣe learn. research That's what I lórí learn. ìta ń pè ní hyperactive Hyperactive. AD tàbí HDAD hyperactive kìíní attention deficit ó pọ̀ láyé very òde hard. òní Even ó wà today. fàgbàlagbà ó wà bọ̀tà ọmọdé ó For kọ́mọ children, it's common. kọ́ máa ṣeré ìpàdé They ká ní be, they be jókòó bí playing rough. kọ́mọdé má lè jókòó ìṣẹ́jú They mẹ́wàá want to sit for kó just lóun 10 wo minutes. kankan ààrẹ ò balẹ̀ You see them, gírígírí they be playing rough. ń bolo ti jogún ẹ̀ kó jogún ẹ̀ bí kankan He- kí he ló ń goes fún from jẹ anywhere. What are you giving him to eat? ó ní It's what you are giving him to eat. ó láìkì You ṣokoléètì love chocolate, aláìkì kóòkì you love Coke. òyìnbó mọ̀ọ́mọ̀ àwọn tó ń ṣe mọ̀ọ́mọ̀ They, fi ṣe they did it deliberately. nítorí addiction Nítorí pé kò di bárakú. kó lè di bárakú ẹ ṣé jàre No tẹ́ràn mi addiction. lọ Yorùbá kó lè di bárakú To be addicted oúnjẹ ni to lóòótọ́ addiction. Of course, the food. ẹnìkan sọ ó pariwo lórí tẹlifíṣàn ní UK níjọ́ kan On television in UK, ó ní ewu tá à ń build yìí the danger we are building ó ní caffeine is the is caffeine. one of the dangerous drugs Ó jẹ́ oògùn tó lágbára tó jù. lóró Tó lóró. bíi cocaine bíi tramadol cocaine, tẹ́ ń pariwo or the tramadol. but tó ṣe pé òun ló dẹ̀ wà available jù That is the most Ó ní- available. kò sófin fún No law for it. nínú oúnjẹ olúkálùkù ní right láti fi sóúnjẹ fẹ́ni oúnjẹ tó fẹ́ You tà have fún right to yín put it in the food you want to see. Chinese Àwọn àwọn Chinese the wọ́n máa ń Chinese, fi sínú oúnjẹ they put it in their because food. kò sófin tó de No ní law. western world Chinese Western America world, ti Chinese, America. ẹ jẹ báyìí ebi kò ní pẹ́ máa pa yín oúnjẹ wọn yẹn ló máa ń jẹ o kì í ṣe No, oúnjẹ mi o ebi no, tó no, ń pa yín kì í ṣe bí kẹ́ ẹ jẹun mi o It's not wọ́n taking up weight. ẹ wá lóyìnbó yìí náà ìfowópamọ́ sóúnjẹ fún yàn I know Oògùn ni. they put drug. so ebi yẹn oúnjẹ yẹn máa lọ fó nínú yín ni They tend to just finish in your stomach. because kò sí òfin tó de mo ń sọ̀rọ̀ lórí There's no òfin law that níbi binds tí it. ẹni ohunkóhun tí ò bá ti dòfin Whatever does not become a law, kò ì dẹ̀ṣẹ̀. it has not become a sin. nínú kóòkì yẹn cocaine originally náà máa ń fi sí In that coke, they put cocaine on it káwọn èèyàn lè máa mú that the people can be bọ̀ǹgbà drinking tó it. fi dé But when law came, cocaine di contraband ó di pé o gbọ́dọ̀ fọ́ọ̀kan the bound tán bá bá lọ́wọ́ ẹ̀ kò yẹ pé kò lónìkan o tán bá bá lọ́wọ́ They get in ẹ̀ your ẹ̀wọ̀n hand, it's so a wọ́n jail. withdraw ẹ̀ It was Then withdrawn. wọ́n fi caffeine they replace it Wọ́n with fi rọ́pò caffeine. ẹ̀. They replace it with nítorí caffeine. pé tí nǹkan kan ò bá tí ì di òfin If anything has not become a law, kò tí ì dẹ̀ṣẹ̀ it has not become a sin. ìdí nìyí tí Ọlọ́run fi gbé àwọn òfin míì That's why God instituted another laws and ordinances fún Ísírẹ́lì for the Israelites lẹ́yìn òfin mẹ́wàá after 10 commandments. torí pé òfin mẹ́wàá ò lè ṣe gbogbo ẹ̀ tán But 10 commandments cannot, bọ̀ it's tí not, ẹ it's bá not wo enough. gbogbo àwọn òfin tá a wá ń wí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ And many of these laws ló jẹ́ pé bí ìgbà tá a fi sínú òfin mẹ́wàá It's yẹn like- wọ́n wà ní òfin is mẹ́wàá inculcated in the ṣùgbọ́n 10 commandments. wọn ò àlàyé ẹ̀ ò tó But ẹ gbọ́dọ̀ tẹ́ mọ́ mi èèyàn you létí have to continue to repeat it. tẹ́ bá ń wo òfin orílẹ̀-èdè kọ̀ọ̀kan The law of the ẹ rí nation. i pé
wọ́n tún amend, wọ́n tún attach, they amend and attach. Láà wò pé kò kún tó That is not níbí tàbí kó dàbí ẹni pé òfin yìí ó wà ambiguous, nǹkan tó tí kò fara hàn dáadáa tó ẹnikẹ́ni lè ṣe ń gbàhùn lábẹ́ ká dẹ̀ lọ free lọ́dọ̀ adájọ́ tó bá rí lọ́ọ̀yà tó gbóná ẹ̀kọ́ tún rí i pé wọ́n á tún amend law yẹn. So such a law, they will wọ́n bá rí i pé àwọn amend it èèyàn ń again. lò too much láti ṣe. Anyway, ẹ jẹ́ á lọ padà sínú. Let's go back to. So Ọlọ́run fún wọn ní àwọn òfin wọ̀nyí. God gave them this law. Mo sọ ní ìjẹ́jọ́ mo láwọn òfin mi ṣì wà ó tá a máa kàn. So there are some laws we meet. A pè wọ́n ní nínú theology ń pè wọ́n ní moral laws and ceremonial laws. Theology, we call them òfin ìgbé ayé àti ìwàsí. Ìwà àti Ìwàsí àti ìbáṣepọ̀. àti ìsìn. Ìsìn. Ceremonials, yeah. Ìbáṣepọ̀ àti ìsìn. Àti àwọn ìsìn. Religious ceremonial. Àti ẹ̀sìn. Yeah. So, a rí àwọn òfin àwọn nǹkan tí níbí báyìí lẹ́yìn òfin mẹ́wàá. After the third commandment, Ọlọ́run fún wọn ní òfin míì. God gave them another law Nípa fífi òfin de ìbọrìṣà. concerning banning idolatry. Yeah. Pé ẹ gbọ́dọ̀ bọrìṣà. You must not serve any other God. Àwọn theologians kan gbàgbọ́ pé Theologians, some of them believe nígbà tí Mósè kọ́kọ́ gbé òfin sọ̀kalẹ̀ bó tilẹ̀ jẹ́ pé brought the iwájú law. ni wọ́n ti fi hàn òfin àkọ́kọ́ Ọlọ́run kà á. Because Lord already- Àwọn kan gbàgbọ́ pé kò wà elaborated tó pé but nítorí setting of the Bible nígbà tí Mósè ń kọ ìwé Exodus ó kọ àwọn nǹkan kan tó jẹ́ pé ó dẹ̀ wà bẹ́ẹ̀ lóòótọ́ nígbà tẹ́ bá ń kọ ọ̀rọ̀ mi nítorí n tó ń pè ní writing style àti writing setting àti wọ́n ṣe ń tó. tí nǹkan bá ṣẹlẹ̀ sí gbogbo wa yìí tó ṣojú gbogbo wa that we all witness. tó bá ní ká kọ́lẹ̀ kólúkàkọ́ tiẹ̀ ká má wúra wa o individually, bá a ṣe máa kọ́lẹ̀ máa yàtọ̀. our writing will be different. ẹ rí i pé nǹkan mi tẹ́lómi máa gbé ṣáájú ẹlòmíì àgbé sẹ́yìn. Something that people will put in the front, ó some will put in dìpẹ́ndì the back. olúkálùkù wa bá ṣe gúùdù ní writing tó Depending àti on ní how good. construction of tá à ń pè ní pé ṣíṣà ọ̀rọ̀ jọ. Construction of words. Then tí wọ́n bá ń kọ ìwé When ẹ they're máa writing, kọ́ lọ́nà tó yẹ pé ẹni tó ń kà náà kó lè máa in ráwọn the way that the reader will go along with you. àwọn nǹkan míì kì í ṣe ṣísẹ̀ntẹ̀lé ẹ̀ Some things they are not ló step wà after step. níbòmí. For example, in the book of Exodus, nígbà tẹ́ dénú Leviticus We go to wọ́n Leviticus. kọ̀ yẹn lọ́tọ̀ láti ṣàlàyé ẹ̀ we dáadáa. need to explain better. ìwé Leviticus kì í ṣe ìwé ìtàn bí Leviticus wọ́n ṣe rìn. It's a book of ohun story. tó ṣẹlẹ̀ nínú ìrìn yẹn It's what happened in their ni journey. Mósè wá fi ṣàlàyé And Moses now tólúwa ń explains. fẹ́rẹ̀ o. This is what God wanted. Eléyìí kọjá bá a kàn ṣe phrase This ẹ̀ is nígbà more tá à ń than kọ how we frame it. ìwé àkọ́kọ́. Ẹ máa wo tí àwọn ìwé táwọn apostoli kọ tá à ń pè májẹ̀mú tuntun. The New Ẹni pé Testament. tẹ bá wo Matthew, We look at Mark, Matthew, Mark, Luke, and Luke, John, and àwọn John. mẹ́rẹ̀ẹ̀rin Four gospel. nǹkan kan náà ló ń sọ. They're saying the same thing, Gbọ́nà ọ̀tọ̀ entirely. but in a different Bákan nínú way. àwọn mẹ́ta There's only three of tẹ́ them. ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin Bible student You tẹ́ Bible mọ̀ students tó ń pè ní understood. synoptic gospel. Four synoptic gospel. Ẹ rí i pé Ètò tó máa ń yà ìjọra mí lẹ́nu nínú bẹ̀ What's ìyẹn ni the pé first tí wọ́n máa ń sọ àwa Bible student pé Matthew, Mark àti Luke Mark and Luke. fún novice èèyàn Fún ẹni tí pé bá a ṣe yóò jókòó dé, ní ìjọ yìí sitting down in the church. tí wọ́n bá ní tí n bá bẹ́ẹ̀ da ìbéèrè bò wá ń sìn Want to pé ask us questions? nínú ìwé mẹ́tẹ̀ẹ̀ta Among the three books, kẹ́ẹ̀ṣì open it. ẹ̀yin náà ẹ wò ó Look at it talẹ́ni tó ẹ rò pé ó kọ́pì ẹnìkan Who do you think copy another? ẹ kọ́kọ́ wípé yes tá a bá ṣí ẹ rí i Look pé at it. Mark ló kéré jù Mark very àwọn á ní Mark eléyìí ò tiẹ̀ ní ìdíkájọ́jọ̀gbọ́n Need to Mark get ló wò wọ́n kọ Mark ọ̀dọ̀ wọn copy- ló ti kọ ìwọ̀nba copy tó lè them. kọ ló kọ Mark copy what they wrote, ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ but it was not like that. bí Matthew ṣe gùn bí ọwọ́ aṣọ yẹn As long as Matthew tí Luke gùn náà Luke is longer, àwọn ló kọ́pì Mark they copy Mark.
Mark dẹ̀ ni only 16 chapter. Mark, just only 16 chapters. tó ń gbà tí wọ́n bá mú ọ̀rọ̀ tiẹ̀ báyìí. They brought his wọ́n á tún ṣe wọ́n á kàn fagùn náà They ní. will elongate it. ẹ mọ̀ ká mọ̀rọ̀ ṣọ́ọ̀tì jura wa lọ. No, we know how to ẹni bá short mẹjọ́rò tó bá mọ̀rọ̀ mi báyìí people know how to tó fà á talk when they lọ báyìí. elongate their words. ẹlòmíà kàn ṣe Maybe just ọ̀rọ̀ summarize. tèmi ò jù bẹ́ẹ̀ lọ. Summarize the whole thing. a ní kò ṣojú mi pẹ́ńkóòtù. Wow. If you're not a witness, you don't stay long in so court. béèyàn bá wo ẹ rò pé Mark ló You kọ́pì wọn. Mark copied them. but Luke àti Matthew But ló Luke and kọ́pì Matthew, Mark. they copied from Mark. Mark kàn máa sọmọlá. Luke and ọ̀nà tó dẹ̀ gbà yàtọ̀ sí ti gbogbo wọn pátápátá. and it's quite different from their but síbẹ̀ náà ẹni pé writing. Jésù náà ń try láti fi hàn. Still, they are showing us wrote Act of Apostles, ó ní ìhìn àkọ́kọ́ the first journey. tí mo ti kọ́kọ́ sọ Yeah, okay, the first. nígbà tó ń kọ So, yeah, tí told tó ń you. sọ pé I, òun náà ló tún continue pé n tó tún ṣẹlẹ̀ and they continue what lẹ́yìn happened. ó bẹ̀rẹ̀ pé bí Jésù bọ́n ṣe bí bọ́n ṣe ṣe Started, pé Jesus was ọ̀rọ̀ born. yóò tán síbẹ̀ o I mean, it doesn't stop kódà there. àwọn ọmọ ẹ̀yìn ẹ̀dá nǹkan wò With the disciple, the perform káwa gan tó wonders. dẹni tó jọyìn wọn Before we joined them, n tí Luke ń sọ nìyẹn that was what Luke was saying. tí Mósè fọ́ wàhálà When Moses broke the tablet, òfin mẹ́wàá náà ló fọ́ he broke 10 ẹ̀ẹ́dẹ́ commandments. wò pé a ti rí bí báyìí ó ti seen it gbòfin there. mẹ́wàá wá nígbà wo ló tún wá fọ́ òfin When mẹ́wàá does it break 10 laws? bẹ́ẹ̀ni because nígbà tó gbé tó dúró Ọlọ́run bá wọn sọ̀rọ̀ àwọn wà 40 Ọlọ́run days with God on the mountain. ìwé ìtàn sọ fún wa pé Story told us Ọlọ́run fún rẹ̀ ló kọ òfin mẹ́wàá it yẹn was fún rẹ̀ pẹ̀lú God that handwriting wrote it with his own tẹ́ ẹ bá hand. ti wo fíìmù In tẹ́ ń the- kọ̀ọ̀kan nǹkan sára àpá lójú bàbá ń buná ló ń gbé bọ̀ And his eyes was shining. ìgbà tó débẹ̀ When he got there, ó bá wọn tí wọ́n fi ń bọ he òrìṣà saw them in idolatry. ẹ ṣe wọ́n ní àwọn ọmọ Ísírẹ́lì ní bó ṣe ti Mósè yìí àwa ò rí wo náà bá fipá mú Árónì ó yẹ ó sá lọ fún wa nítorí irú àwọn èèyàn yẹn máa pa tí ò bá ṣe wọ́n bá fipá mú wọ́n ní lọ dá òòṣà fún wa ìwọ náà ló dá nítorí ìwọ ni wọ́n ní wọ́n fi jẹ olórí àlùfáà ìwọ náà ló dẹ̀ sọ ohun tá a sìn fún wa jẹ́ mọ̀ pé láyé òde òní ó sì ń ṣẹlẹ̀ téèyàn ò bá ṣọ́ra ìjọ lè mú kí ìránṣẹ́ Ọlọ́run gbé wọn gba ọ̀nà míì tí wọ́n fẹ́ ọ̀nà tí wọ́n fẹ́ ládàdà ọ̀nà tọ́lọ́run fẹ́ yes so àkókò sí mi ìdẹ̀ fẹ́ wéṣẹ̀ àkókò yẹn lónìí but ìjọ máa ń mú kí ìránṣẹ́ Ọlọ́run tí ò bá mọ ohun tó ń ṣe bẹ́ẹ̀ ni ìránṣẹ́ Ọlọ́run tó bá fẹ́ràn owó ju Ọlọ́run tó pè lọ gbogbo àwọn nǹkan tó máa ń mú kí ìránṣẹ́ Ọlọ́run lè gba ọ̀nà tí ìjọ fẹ́ kó gbà nìyẹn That's what make them tí ò bá mọ go ohun the tó way ń he ṣe wanted. If they didn't know what he's tí ò mọ ohun doing, tó ń ṣe they know what he's doing. tàbí tó bá fẹ́ràn owó jù Or if you love money too torí much, Bíbélì yìí pé that's what the Bible says. ìfẹ́ owó ni ìpìlẹ̀ iṣẹ́ Love of gbogbo money gbogbo is the source of all evil. tó bá fẹ́ràn owó If you love money, wọ́n á máa pàṣẹ fún they will command you. nǹkan báyìí la fẹ́ kó o This is ṣe what you want you to do. nǹkan fẹ́ yẹn ló dẹ̀ máa kò í ṣe And pé you must do Bọ́lọ́run bá what fẹ́. you want, not that what God wanted. so wọ́n mú Árónì They compel wọ́n ní Aaron, kó dá èrè fún wọn mi ní sọ púpọ̀ mẹ́ nítorí Bible give story ó them ti wà wájú idol to serve. bọ̀ mo ń sọ ni ká lè mọ̀ pé nǹkan mi á máa bá pàdé bọ̀ tó àárín story yẹn ló ti ṣẹlẹ̀ happened bọ̀ within the gẹ́gẹ́ story. bí wọn ò lè máa nú gbogbo ẹ̀ bọ̀ wọ́n fún ní àkókò mi tá a dẹ̀ sì máa bá pàdé nínú And ìwé we still meet Exodus it in the book of Exodus. wọ́n nígbà tí Mósè dé When Moses came, ó la òfin yẹn mọ́lẹ̀ he broke the Inú tablet. ìbínú mọ̀ polówó òun ò lẹ́sẹ̀ ńlẹ̀ He never knew that anger was controlling him. wọ́n lè yẹn ṣe gbọ́dọ̀ ṣọ́ra That's why we must be careful. ìbínú a máa da nǹkan rú Anger destroys things. bó ṣe fọ́ He broke the tablet eventually ó bẹ Ọlọ́run ojú ẹ̀ wá wálẹ̀ and his eyes came down. Olúwa sọ pé God said, kó tún pàdé òun ogójì ọjọ́ that you kejì come again the next 40 days. ẹ rí i pé inú Bíbélì so ìbínú Mósè ló mú kó dẹ nígbàwé ogójì ọjọ́ lẹ́ẹ̀mejì It was anger that made him to fast 40 ẹgbẹ́ àwọn tá a days ní 2 times. mo lọ ogójì ọjọ́ mo 40 days. sọ̀ kalẹ̀ I came down. ọdún tó ń bọ̀ mo tún lọ ogójì Next year ọjọ́ I'm going 40 days. bíríbírí I'm in dry fasting. èmi ò mọ ìyà tó ń jẹ wọn I tó don't mú know wọn their débẹ̀ o affliction. I don't know their nínú problem. Bíbélì tèmi ẹ̀ẹ̀kan Mósè The Bible, ẹ̀ẹ̀kan ní tọlọ́hun ẹ̀ẹ̀kan tiẹ̀ ìbínú ẹ̀ ló kọ̀ṣẹ̀ ní kejì
Only one time for God and his àwọn alágbára mẹ́ta tá a lè tọ́ka The sínú powerful people bíbélì can be pointed in Mósè scriptures. Moses, Elijah àti Jésù and Jesus. ẹ̀kọ̀ọ̀kan náà gbà They nínú ìrìn àjò fasted iṣẹ́ one ìránṣẹ́ time in their own time. àkí ló le tó bẹ́ẹ̀ inú mi ò dé ẹ̀rí kà pé bàbá àpọ́sù gan gba 40 days jẹ́ kan lọ ìtọ́lọ́ngàn fi fún lágbára tó fi iṣẹ́ ìyanu ìjọ méje péré ni ẹ lọ kà tán sí èsì dáadáa. Just 7 days. When they are coming, they carry his own bag. bàbá Akínyẹlé gbogbo wọn àwọn èèyàn ńláńlá pé ọ̀gá ó kéré gan ọmọ bíbí inú wọn ni Young among them. ọ̀gá sí so kò sí ní tó ní kí èèyàn kó máa ní òun gba ogójì ọjọ́ bíríbírí pé ọdọọdún pé òun ṣe sọ̀kalẹ̀ 40 days. tó bá ń gbàwẹ̀ tó ń break that's fine. The first time breaking would have been. so Mósè gbà Moses ẹlẹ́ẹ̀kejì fasted. Second time. oṣolúwa And he paid the so price. àwọn kan gbàgbọ́ pé nígbà òun ló jẹ́ ìsọ̀kalẹ̀ nígbà tó wá lọ òun When ló he jẹ́ went kí again, Ọlọ́run wá kọ́kọ́ wí lákọ̀ọ́kọ́ The first thing nù he said òfin mẹ́wàá yẹn in the 10 Commandments, ìwọ kò gbọdọ̀ yá èrèkèrè you shall not have any other gods nítorí ni beside me. mo Where there is no law, ẹ̀ṣẹ̀ ò sí there is no sin. that's why ọ̀pọ̀ òbí ó yẹ kó mọ̀ jù bẹ́ẹ̀ No more than that. o gbọ́dọ̀ fi hàn You must show them Ísírẹ́lì bí a ti wí lọ́sẹ̀ tó kọjá tí Ọlọ́run ń ṣàkóso the nation that God is controlling. orílẹ̀-èdè tó ṣe